Ọ̀gbẹ́ni Akewi mo dé Akewi bí ẹni láyìn akọrin mọ́kọ̀tànà abánijàmọ́ jẹ̀bi ogun kangilá ọmọ líle níjọ́ ogun bá le. Èmi lọmọ ọ̀bọ̀ọ̀gùn bọ́ọ̀gùn ọ̀bọ̀ọ̀gùn bọ́ọ̀gùn ọ̀bọ̀ọ̀gùn bọ́ọ̀gùn ọ̀bọ̀ọ̀gùn bọ́ọ̀gùn ọ̀bọ̀ọ̀gùn bọ̀gùn adéọlá tí ń dẹ́rù ewì bọ́ máa bínú ẹni apatapìtì èèyàn tí ń jámọ́ láyà bí èpè ìkà. Òdú ni mí kàṣà ìmọ̀fó lóko bí wo ò bá mìírin ó tọ́ kó o gbóhùn erin lákàtàbú ni mí erin tí mi gbó kìjikìji. Ìgbòho mọ̀rẹ́ nílé fádà mi ọmọ alágbàdo òde ọmọ atapẹ́pẹ́ etí omi ọmọ gègèlè lódò ó sàn yà. Òní mo fẹ́ relé ẹ̀ṣọ́ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n yùn. Ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀n yùn. Àwọn lọmọ aṣíjú apópìrí dàgbà ọfà sọ́fun ọmọ apòfun yọ̀yọ̀ tí ń dàgbà ọfà lẹ̀. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbélégbéjù ọmọ agbègbègbègi igbó lóní kò yí gbé àwọn kì í gbé gbòòrò yan bí ń lólú ọmọ alérí ikú dogun. Ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀n yùn ọmọ ogun lémi bọ̀ lẹ́yìn odòkun ṣọṣọṣọ. Ìkòyí ní kàkà kóhun ó bódò lòun a sì mọ́ bógun lọ. Torí ọmọ àlè Ìkòyí nífẹ̀yìn gbọ́ fàgbangba wájú ń baba ńlá wọn fi gbọ́ta. Níjọ́ tí ogun fẹ́ kó Oníkòyí ẹyẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá Oníkòyí dìde ogun ẹyẹ ayé kò tọ́ ẹyẹ ìlú Ìkòyí tún pẹ̀yẹ àparò ó ní ó dìde kánjọ mọ́ múra ogun ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ alérí ikú dogun. Àwọn lọmọ ọmọ gbọ̀nyìn tí ń dì mẹ́ṣin lẹ́yìn ọrùn tí ò jẹ́ kẹ́ṣin Oníkòyí lọ jagun. Gúgúrú bá Oníkòyí jagun oṣù 7 ẹ̀wà ọ̀ṣọ̀ṣọ̀ ló bá Oníkòyí jagun oṣù 6 ọ̀tá àtẹ̀tù ló bá Oníkòyí jagun oṣù táàmọ́ yanbí ń lórí ọmọ alérí ikú dogun. Àwọn lọmọ ogún orí àkó ọmọ tẹ̀ǹtẹ̀rí orí ìrókò ọmọ kanakana orí oro ọmọ àkàlà tí ń bẹ lọ́rùn òsè ọmọ ogun balẹ̀ ó jojú ọmọ àkàlàmọ̀gó balẹ̀ ó jẹ̀dọ̀ ọmọ tẹ̀ǹtẹ̀rẹ́ apẹ́lẹ́yìn mọ́ tètè dé ló balẹ̀ ó jẹ́ fún akọni yanbí ń lólú ọmọ akúfẹ́ ẹmú jẹ ìlàlọ́ ọmọ àtẹ̀gbẹ́sùn. Ṣèbórígun 7 ni wọ́n gbà sígun Oníkòyí ilé Ọ̀gbẹ́ni Akewi méjèèje mo mọ̀ ó jàre alápá ń sánpá mẹ́bógun ní lọ ọlọ́bẹ ẹ̀ṣìlò àmọ́ lójú ogun onípìnìpínní àmọ́ rojú ogun tálápó bá síwájú tó níbọn sì súré tẹ̀lé oníkùmọ̀ ní ń bẹ láàrin bẹ́ẹ̀ ni alákàpọ̀ ní ń kí wọn lẹ́yìn. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n tí ń béèrè ìjà ogun àjàwẹ̀yìn ló ti múlé ẹ̀ṣọ́ wù mí ogun ojoojúmọ́ ló múlé gbọ́n sú mi lọ. Wá gbógun dọ́nà ogun adètè wà gbógun dọ́nà ogun adèrò òkòtò ń porí gbógun dọ́nà ogun adìbínú àádọ́jọ lè ṣó nílé gbọ́n mẹ́bógun ló pa wọ́n tí wọ́n fi kàádọ́ta ẹ̀rín dísunlé ẹ̀rín dísùta àwa ọ̀rẹ́ yọ méjì tó kù mọ́. Ìkòyí kì í fẹ̀yìn gbọ́fà rárá gbangba wájú ń baba ńlá wọn kú fi ń gbọ́ta.